We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. Glad tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. La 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 la. Jẹ́ kí Ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú gbogbo ènìyàn tó ń gbọ́ ohùn mi. Mo dúró bí wòlíì Ọlọ́run àlàyé. Mo kéde sí etí gbogbo ènìyàn tó ń gbọ́ mi. Bí ìwọ bá gbàgbọ́, ọwọ́jà ogun nínú ayé rẹ lórúkọ Jésù ìnajò wọ̀run. Ní òní ọjọ́ Kérésìmesì, mo gbàdúrà lórúkọ Jésù, mo sọ tẹ́lẹ̀ sáyé wà lọ́jọ́ ayẹyẹ. Wà ní ọjọ́ ayọ̀. Ọlọ́run wa dùn ọ́ nínú. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Orúkọ mi ni Apostle Dr. SMO Mustapha JP Babasebi Ọba láti ìjọ Cedar Calvary Church Land of Reality Sebi Ọba Bus Stop Gbaremu Idobi Airport Area ní ìlú Ìbàdàn. Ọlọ́run Mustapha ló mú mi ṣe rí. Ìgbẹ́ látẹnu Olúwa. Ọlọ́run Apostle Dr. SMO Mustapha JP Babasebi Ọba. Bó ti máa ń ṣe láàrin ọjọ́ méje tó bá parí ọdún. Ó tún fẹ́ ṣe bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ní 2020 rẹ kọjá 2021. Àgbórí ńlá 7 days of the year special prayer ní 2020. Fire from his mouth. Iná agbára Ọlọ́run fẹ́ palẹ̀ ara rẹ̀ lálẹ́ ogun tó kù mọ́. Gbogbo ìdíwọ́ àti ìdènà tó fẹ́ báyìí wọ 2021. Iná máa palẹ̀ mọ́ láti ọjọ́ Friday 25 ní Wednesday 30. Aago mẹ́jọ òwúrọ̀ sí méjìlá la ó máa pàdé. Orí rẹ kọjá lọ́jọ́ Thursday 31st December. Aago mẹ́fà ìrọ̀lẹ́ sí mẹ́fà ìdájí 2021 ni. Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run àti àwọn akọni ẹ̀mí yóò máa pẹ̀lú Bàbá Sẹ́bí Ọba Apostle Dr. SMO Mustapha JP ṣiṣẹ́ ṣẹ́ o. Láti ọ̀rẹ́ méjì ní airport tàbí Hope Junction. Ẹ sọ fún ọlọ́kadà pé Chọ́ọ̀chì Bàbá Sẹ́bí Ọba Seed of Christ Glory Church International níbẹ̀lẹ̀ náà. Mo gbàdúrà lórúkọ Jésù iná darapọ̀ wà á dẹ̀ dominira. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára ẹ̀yin ni kò sí ẹlòmíràn. Ẹ̀yin tẹ́ fi ọwọ́ agbára yí tẹ́ fi ṣe ìpamọ́ àwa ènìyàn rẹ àní àwa àyànfẹ́ rẹ. Ọ̀gọ̀rọ̀ ènìyàn ni wọ́n wọ mọ́tò láti onírúurú ìlú lọ sí ìlú abínibí wọn láti sọdún láti yọyọ̀ pẹ̀lú àwọn ẹbí àti ara wọn. Ọlọ́run mo gbàdúrà gbogbo ẹ̀yin tẹ́ wá wọ ọkọ̀ tẹ́ lọ sí ìrìn àjò lórúkọ Jésù ààbò máa dájú. Ẹgbọ́n ohun tí bẹ́ẹ̀lì wí ó ní èmi yóò pa àlọ́ àti àbọ̀ rẹ mọ́. Lórúkọ Jésù gbogbo ìrìn àjò tẹ́ ó rìn nínú Dìsẹ́mbà yìí títí di January nínú ìrìn àjò ayé yín ọ̀run mọ̀ páyín mọ́. Bíbélì pé púpọ̀ ó fi dá wa lójú pé òun yóò pa ìrìn àjò náà mọ́ yóò pa àlọ́ àti àbọ̀ mọ́ ní Psalm 121. Mo wá kéde sáyé rẹ bí ìwọ bá gbàgbọ́ gbogbo ìrìn àjò rẹ sẹ́ ọ̀run á pa ọmọ. Má gbàgbé pé à ń sọ̀rọ̀ lórí ogun ara ilé ẹni ogun ara ilé ẹni àti bẹ̀rẹ̀ láti àárọ̀. Òun náà láàfin gbàdúrà ní àṣálẹ̀ àádọ́ tó tẹ̀síwájú ní àárọ̀ ọ̀la. A gbọ́dọ̀ gbàdúrà yìí fún ọjọ́ méje gbáko. Ogun yẹn á dẹ̀sẹ̀ pátápátá. Ìwọ ni kó múra kó dí amúre. Téèyàn bá lọ ìrìn àjò èèyàn máa ń gbàdúrà ni. Ó mo gbàdúrà ìrìn àjò tó rìn wáyé ò ní kábàámọ̀. Mo ní ò ní kábàámọ̀. Ogun ara ilé ènìyàn ó dàbí ogun tó sápamọ́ dé ènìyàn. Ogun tó bá sápamọ́ dé ènìyàn ó ṣòro láti bọ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run nìkan ló máa ń gbààyàn lọ́wọ́ ogun tó sápamọ́ dé ènìyàn. Ọlọ́run nìkan ló máa ń gba ènìyàn lọ́wọ́ ogun inú ilé tàti bí ènìyàn. Ọlọ́run nìkan ló máa ń gba ènìyàn lọ́wọ́ ogun alábàgbé tó mọ àti wọlé àti jáde rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ní ààbò tó dẹ̀ máa ń pa àwọn èèyàn rẹ̀ mọ́. Ọlọ́run mo gbàdúrà
gbogbo awon to rin ajo won yi parapata loruko Jesu abo ma daju ogun ile to wo wa ogun yen o ne bori e eje Jesu a se didi re olorun wa pa omo owo ebi o ni te o ogun o ni bori e aye o ni mu o owale wa sodun ni o ni kabamo owa foju kan bi ati ara owa ni idunnu ati ayo pelu won o ni kabamo e owo olorun abo o ma wa lara re o ma pa omo eyin obi loruko Jesu e ni kabamo e ni foju suko omo omo re ti wa ki o ti payo ri omo re loruko Jesu o ni sokun lori e mo lo ni sokun lori e olorun yo palo ati abo re mo aniyan re adua re la la re wahala re lori omo ko ni jasasan omo re ade bi giga ade bi ogo ade bi giga ade bi ogo iwe exodus ni ori kerinla ese ketala o soro to lagbara to ma ndu mo mi ninu ni gbogbo igba tin ba nka oro na o ni agbara pupo o sese ki ogun kan ma ja bayi o le je ogun ibi ta ti bi o o le je ogun bi to ti loko abi ogun bi to ngbe ogun ibi se abogun agbegbe abogun adugbo to wa emi o mo ogun to nja lowo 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 amo mo kede gege bi oro olorun to so ninu we exodus ni ori kerinla ese ketala to wi pe mose ti wi fun awon eniyan na pe mose iko olorun alaye iranse olorun ti aran eyi to je asaju fun awon omo israeli ti olorun lo lati to won sona lati mu won lo si ile ileri won lati mu won lo si kenani o so nigba ti won wa ni eti okun ogun yen le gan ogun farao o le won bi ko mu won o le won bi ko pa won run o le won bi ko mu won ko da won pada siru oko eru pada ogun yen le pupo ibi ti won ba gba koja o to wa di oju okun ta pe lo okun pupa okun po se kalu ogun farao se duode kini won se won sokun kikoro tori won mo pe idapada ti oko eru ni ile Egypt o ma je nkan to ni agbara yo ma mu emi lo tori pe o ti mu emi won lo tele awon akonise won o ti pon won loju won ti fiya je won o ti le mo won so ta ba da won pada o ma wa le won wa de won pelu okun won wa fiya je won wọ́n wá pọ́n wọn lójú èyí ni wọ́n rò tí wọ́n sọ ẹkú kíkorò nígbà tán bójú wọ àwọn ọmọ wọn pèsè ìyà tí wọ́n náà ń jẹ oko ẹrú tí àwọn wà náà làwọn ọmọ wọ̀nyí náà yóò tún wà ilé wa jẹ́ wàhálà ńlá fún wọn bẹ́ẹ̀ sì ní òkun kò sí kálù wọ́n bá kígbe wọ́n sọkún wọ́n tọ́ mọ́sẹ̀ wá wòlíì ọlọ́run àlàyé rán wòlíì la máa ń fún láti múyàn kúrò ní oko ẹrú bíbélì ló sọ bẹ́ẹ̀ nínú ìwé kroniku èyí ti kroniku kejì ní orí ogún ẹsẹ ogún oníkẹ gba lọrun gbọ káfíndì yín múlẹ ẹ gba wòlíì rẹ gbọ kẹ ṣe rere nítorí náà wòlíì yẹn dúró bíi wòlíì ọlọrun àlàyé láti tọ wọn sọnà ó sì wí pé yes. ẹ mọ bẹrù. ẹ mọ bẹrù. ẹ dúró jẹ. ẹ dúró jẹ. yes rí ìgbàlá olúwa. nínú ìbẹ̀rù nínú ẹni dúró di ọlọ́run ibẹ̀ ni ìgbàlà wà àwọn tó bá dúró di olúwa ìran wọn ló máa fi ìyẹn gòkè bíìdì wọn sáré kò nílẹ̀ wọn wọn dẹ̀rìn àárẹ̀ kì yóò mú wọn ò ní kí wọ́n dúró mi ò mọ kọ̀díṣọ̀ tó wà lọ́wọ́lọ́wọ́ mi ò mọ tí ń ṣe ọ́ fi ọkàn rẹ balẹ̀ ọdún lọ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ máa yọ̀ máa ní inú dídùn pé à ń sọdún ìwọ náà máa ní ayọ̀ ńlá ọjọ́ iwájú rẹ̀ dáa o ní kò dúró jẹ́ o ò rí ìgbàlá olúwa yes. tí yóò fi hàn yín ní òní. tó máa fi hàn yín lónìí. nítorí àwọn ará egypt tí ẹ̀yìn rí ní òní yìí. nítorí pé àwọn ará egypt ti lé yín tó dẹ́rù báyìí tí àyà yín ń já tí ẹ̀ ń bẹ̀rù tí ẹ̀ ń gbọ̀n tí ẹ̀ ń sá sókè
te n sátodo te n sákiri te rí lónìí yìí yes. ẹyin kì yóò sì tún rí wọn mọ láé láé. ẹ ní wọn mọ láé láé ẹ gbọ́ mi tẹ́wọ́ ẹ síwájú tó bá gbàgbọ́ bí wòlíì ni mo sọ̀rọ̀ sáyé ẹ ogun ti lé ọ káàkiri ò nírí mọ́ ò nírí mọ́ ogun ilé yẹn ò nírí mọ́ ogun ibi iṣẹ́ yẹn ò nírí mọ́ ogun agbègbè ò nírí mọ́ ọlọ́run á jà fún ọ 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 ó jà fún àwọn ọmọ ìsírẹ́lì ẹ̀rú gbà wọ́n gbogbogun íjíbítì ní ọjọ́ náà àwọn náà sáré wọ́n wọnú òkú pa pẹ̀lú àwọn ọmọ ìsírẹ́lì ṣùgbọ́n òkú yẹn bò wọ́n mọ́lẹ̀ wọ́n dẹ̀ ṣègbé sínú òkú pa ogun tó bá wọnú àdúrà ńlá yìí lórúkọ jésù ogun yẹn máa wọlẹ̀ ó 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 máa wọlẹ̀ mo níròyìn ayọ̀ fún ọ ìwé lúùkù làwọn ti níròyìn ayọ̀ náà ní orí kínní ẹsẹ̀ ìkejìdínní ọgbọ̀n gospel according to Saint Luke chapter 1 and verse 28 o wipe yes. angeli náà sì tọ́ wá. angeli ọlọ́run olódùmarè angeli ọlọ́run olódùmarè ó tọ́ wá. ó ní. ó sì wípé. àlàáfíà. èmi náà sọ fún ọ pé àlàáfíà yes. ìwé ẹni tí ẹ kọjú sí ṣe ní ọrẹ. ìwọ tó ń gbọ́ mi yìí ìwọ tó ń gbọ́ mi mọ́mì àti dáàdì ọ̀nkú àti sísítà a ti kọjú sí ọ àti sí ọ lóore. mìtálígà gbàdúrà ha bí olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà níwájú olúwa ẹni tí ẹ̀mí dúró láàrin àwọn ọkùnrin ẹlẹgbẹ́ rẹ láàrin àwọn obìnrin ẹlẹgbẹ́ rẹ láàrin àwọn ọ̀rẹ́ rẹ ojúlùmọ̀ láàrin ẹbí àti ara àkọjú sí ọ sí olóore. ní orúkọ jésù ti nasareti ẹni tó pè mí tó yàn mí tó rán mi níṣẹ́ mò ń sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ rẹ̀ ìwọ ni kò gbàgbọ́ mo dúró lórí àpáta kristi mo fi ẹ̀yìn ti àgbélébù mo wá sọ̀rọ̀ bí wòlíì ní orúkọ jésù mo sọ tẹ́lẹ̀ sáyé ẹ ohun tí mo wí ni wípé lónìí àti lónìí akọjú sí ọ̀sẹ̀ lóore tí áńgẹ́lì yẹn bá sọ̀kalẹ̀ tó tọ màríà wá tó dẹ̀ kọjú sí tó dẹ̀ sọ lóore tó dẹ̀ gbọ́ ìròyìn ayọ̀ mo wípé lónìí àwọn angẹ́lì tó wá wọn kọjú sí ọwọ́n sí ọ lóore. àsọtẹ́lẹ̀ ayọ̀ ni mo ń sọ sínú ayé rẹ ní kíákíá ní wàrà sosa ó máa wá sí ìmúsẹ́ á wá sí ìmúsẹ́ á wá sí ìmúsẹ́ àdúrà ní ọ̀pá kristẹni láti bá ọlọ́run rẹ̀ bí ìwọ bá lè gbàgbọ́ mo sọtẹ́lẹ̀ sáyé ẹ mo ní wàá dòmìnira òpin ọdún la wà yìí à ń gbàdúrà òpin ọdún lọ́wọ́lọ́wọ́ òní ni àdúrà yẹn bẹ̀rẹ̀ ó dẹ̀ lágbára ní àárọ̀ nígbà tá ń gbàdúrà yẹn ó ń tẹ̀síwájú iná láti ẹnu rẹ̀ iná láti ẹnu ọlọ́run ó ṣetán láti ju ọ̀tá rẹ̀ run a ó jọ gbàdúrà mo dẹ̀ mọ̀ pé ó máa bọ́ pátápátá àwọ̀ ọjọ́ méje la fi máa ń kásẹ̀ ọdún lẹ̀ tá a fi máa ń gbàdúrà nítorí àwọn ìrírí tí mo rí mo ti rí ọ̀pọ̀lọpọ̀ èrè àṣírí ní àwọn gbọ́lọ̀ tó ń gbọ́ wọ̀nyí àṣírí ni bẹ́ẹ̀ ni mo sọ fún ọ nípa àwọn ọmọ tó máa ń sọ lórúkọ a ti sí mi lójú mo ti rí i ní ìgbà tí a ń sọ ọmọ lórúkọ mo rí àwọn àjọ̀nú tí wọ́n sọ kalẹ̀ wá sì kíyèsí ìwé ń bẹ lọ́wọ́ wọn ó yàtọ̀ sírú àwọn ìwé tí àwa ń lò bẹ́ẹ̀ sì ni báírò tiwọn náà ó yàtọ̀ ìyẹn ni báírò wọn nígbà tó bẹ̀rẹ̀ sí ń pe orúkọ ọmọ àwọn náà bẹ̀rẹ̀ sí ń kọ́ sílẹ̀ nínú ẹ̀mí mo ń bẹ̀rẹ̀ pé èrè ní èyí àwọn wo nìyí kí ni wọ́n ṣe wọ́n sì wípé àwọn àjọ̀nú wọ̀nyí ni wọ́n wá tó jẹ́ pé wọ́n wà ní ìṣàkóso ègún ìdílé àwọn bàbá wọn ọmọ tó bá ti bí ní ìran wọn wọn á dẹ̀ kọ orúkọ ọmọ náà bí wọ́n ti ń kọ́ bí wọ́n ti ń kà á látẹnu àwọn tí ó sọmọ lórúkọ tó bá ti pe orúkọ náà wọn a máa kọ sínú ìwé ègún ilé bàbá wọn ìwé ègún bẹ́ẹ̀ á dẹ̀ wà ní orí ọmọ náà tó ẹsẹ̀ bí ogun ilé mo gbàdúrà
gbogbo majemu ile ti ile aye re kaakiri ni oruko Jesu ope de ba won. Amen. Asiri na ni ti mo fi mo wipe nigba ti odun ba ti nlo si ope ke lo ma nsele awon okunkun ile olukuluku ba mura sile wa de be awojiji won iye digi won iye ayegbe awon agba na ma fi wodun sura ti beri nu odun olukuluku ni idile na se kesi won de wa ni oru on the 31 si on the sec on the first kina ba se won fe gba ire odun na lowo e won akakuro ni waju elomiran won wogile miran won gba iwe kika elomiran won gba kuro lowo re a gba iran ati aso telefone na mo won de je ose ton ba ile ri gba lowo re idini yi ta fi fi adura ojo meje ta fi kase odun le ta fi gbadura o tesiwaju lola laago melo ni aago mejo laaro si aago mejila be la ti mo gba pelu awe ati adura o gbadura ni oruko Oluwa to da aye ati orun ni ibi ti aye de ogo re mo loruko Jesu oro agba fun o. Amen. O je mo pe to ba le gbadura daada o si le gba ire re lati ni akori adura yen ta ba ngba lododun ta mo npe ni ire opin odun aimoye awon eyan ton ni testimony won ni on the 31st of December ni last year be gege na lo ma lodun yi to ba le gbadura daada eto re ta ko mo 2020 o si le te olowo ninu adura gbigba ati diyamore eyan fi ngba pelu ina ati agbara olorun loruko Jesu wa gba ti e. Amen. Eja wo ewe numeri mo wa ni ori kerindinlogun ese karode ni ogoji number chapter 16 and verse 35 kilo wi inu ti jade wa lati odo Oluwa. Yes. O si ru awon adota lerugo okunrin ni iye number to wu ki won je bi o fe mo gbogbo alagbara ti joba ninu ogo re gbogbo alagbara ti ndije pelu ogo re ti won ni eto re o ni te olowo awon ti npa oloju mo duro bi woli olorun alaye mo so tele ni oruko Jesu imo won ma dasan. Amen. Ina ma jo won. Amen. Ina jo won. Amen. Ina jo won. Amen. Bo adura. Amen. Yes Oluwa wa. Amen. Gbadura fun gbogbo eda to gba mi lowo lowo to de gbagbo ti iwo ba gbagbo iwo yo ri ogun olorun aso ogun ninu aye re o ya ko gbina. Amen. Aso ogun laye re o ya ko gbina. Amen. Aso ogun lara re o ya ko gbina. Amen. Ba mi sare korin bo ti to ni semi bo ti to ni semi ara ti to de mi o ogun aye mi e wa bigba mo ti to ni simi ehn mo ti to ni simi ehn mo ti to ni simi ara ti to de mi o ogun aye mi e wa bigba mo ti to ni simi loruko Jesu orun fun ni simi. Amen. Sara pariwo Oluwa o ogun ara ile ni to je mi logo Oluwa je ko gbinne sara dura Jesu Oluwa Jesu Oluwa Jesu. Pani tode o le pani o wa pariwo ogun ara ile eni ogun ina eje to ja mi Oluwa je gbe na re sara dura Jesu Oluwa Jesu Oluwa Jesu. Hola, yo, buena.
ìdílé yẹn lórúkọ Jésù ọ̀run sí lọ́wọ́ ẹsẹ̀. Lórúkọ Jésù ọ̀run sí lọ́wọ́ ẹsẹ̀. Ó wọ sẹ̀mí méje akukọ gàgàrà tí ò jẹ́ kí kékeré ọkọ tí ń bẹ ní fámìlì yìí lórúkọ Jésù ọ̀run sí lọ́wọ́ ẹsẹ̀. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára àṣẹ tí ò yí padà gbogbo ẹni bá gbàgbọ́ mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù ayé rẹ̀ máa fọ̀hún. Ní orúkọ Jésù ayé rẹ̀ máa fọ̀hún. Ogun àtiléwá oya máa gbiná. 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 Oya gbiná. Iná wa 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 jó wọn rún. Iná wa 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 jó wọn rún. Ogun ti mo ja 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 ti o se ina wa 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 jo won o wo ke ina wa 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 jo won ina wa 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 jo won ogun ti mo ja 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 ti o se ina wa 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 jo won loruko Jesu ogun aye re ma gbole wa ra anugba Jesu oluwa wa laaro la yapade program yẹn ti bẹrẹ lati aro ọjọ meje gbako la o fi gbadura mo de mo pe bi oluwa ti n be ti emi re wa ni waju oluwa eni ti emi duro imotele ota ati ise okokun o ma gbina loruko je akori adura yen ni ina lati enu re o ni agbara pupo agboro gba ina olorun laye lati ju ogun aye wa run pata pata ago mejo program yẹn bẹrẹ o de ma pari lago méjìlá tí o ní ìlágbára ọ̀la náà tó máa lé já pàdé lọ́la kájọ gbàdúrà ọwọ́ ọlọ́run àti agbára rẹ̀ o máa tú ọ sílẹ̀ wà á dòmìnira ọjọ́ mẹ́fà ní láàárọ̀ ọjọ́ keje ní òní 31 a máa wà ń bẹ̀ láti ago mẹ́fà ní àṣálẹ́ títí di àárọ̀ ọjọ́ kejì wòmí ogo yẹn o máa rìn lórúkọ Jésù oníwàárí ogo yẹn lò wàárí ogo yẹn lò wàárí ogo yẹn lò programu ti ìdó o ti bẹ̀rẹ̀ lẹ́ni ọ̀la on continue bẹ́ẹ̀ o máa parí ti sọ́ọ̀rù ní ọjọ́ Sunday lórúkọ Jésù wàárí ànúgbà ọlọ́run abẹ owó ayéra fọ olayéra fọ olayéra fọ olayéra fọ olayéra fọ olayéra fọ ní ọ̀la yẹn tó o bá ń bọ̀ láti Èkó láti Abéòkúta láti challenge máa bọ̀ àtọ́nà ìwó road dúró ní ọ̀rẹ́ méjì àgúgù sọ fún ọlọ́kadà pé òun lọ chọ́ọ̀kì bàbá ṣe bí ọba ibikíbi tó bá ti ń bọ̀ bí ògbómọ̀ṣọ́ ọ̀yọ́ ìwó láti ọ̀sun máa bọ̀ wá sí Junction airport níwájú Nigeria Brewery sọ pé òun lọ chọ́ọ̀kì bàbá ṣe bí ọba wọ́n á lìdí ẹ wábẹ̀ ìwọ tó bá wà mobile ó ń ṣe pàtàkì fún ọ gbábẹ̀ máa bọ̀ ó rọrùn fún ọ láti dé ṣe bí ọba kájọ gbàdúrà ní ọ̀la gbọ́ mi dáadáa gbogbo agbára tó bá ń dá ọ dúró lórúkọ Jésù iná máa jọ wọn run yóò dẹ̀ dára fún ọ. Ọba lò bí àpẹẹrẹ àgbọ̀ ẹ̀jẹ̀ Jésù kò yà sí mímọ́. Bọ́lá kò wọnú ẹ̀. Yóò ṣe agbára. Yóò ṣe tù sílẹ̀. Yóò ṣe dáǹdè. Wà á kọrin ayọ̀. Òun ayọ̀ ló sùkọ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù olúwa wa. Fún ẹ̀bẹ̀ àdúrà àbí ìbéèrè kan nọ́mbà sílẹ̀ 070-4178-0219 send the message ẹ̀ tó lè léyìí 080-820-8888 lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀ mo ní ọ̀rọ̀ rẹ̀ máa dayọ̀ ọlọ́ba fi sí ọlọ́kàn láti ṣe ohunkóhun fún iṣẹ́ ìránṣẹ́ yìí láti ṣe ìdámẹ́wàá láti san ọrẹ láti ta wòlíì lọ́rẹ fún ti ọdún
call number is 3032670285. Bale ko si 3032670285. Agbe Mustafa Solomon Moses jade lati fourth bag loruko Jesu wa ri anugba won na owo Olorun abo si ori re loruko Jesu orun ayo lo ma so amen wa jiji segun amen orun aye oka amen eje Jesu ase didi re amen agba radio labore amen ori e oni gbagode amen ogun le oni bori e amen wa bori ogun amen wa rebe lo amen togo togo ni wa wo 2021 amen ayo lo ma fi wo amen idun lo fi wo amen gbogbo eto re to ku for 2020 o ya gba amen orun ayo si fo amen so layo amen Istego, you're gonna fall. Amen. Dura. Amen. Yes. Olua wa. Amen. Igbagbolo fi so pe. Amen. Let it go. Olorun Mustafa, Olorun mi seri. Ilera tenu Oluwa. Olorun Apostle Dr. SM Mustafa JP. Baba se bi oba. Bo ti ma se laarin ojo meje to ba pari odun. O tun fe se be ju be lo ni 2020 re ko ja 2021. For the last 7 days of the year special prayer in 2020, fire from his mouth. In that God, a lot of fire, but I don't go to Kuma. So, why do you want it then? So, maybe I want 2021. Then I'm at Palermo. That's your job Friday 25. The Wednesday 30. I'm going to make your worst to make it allow my father. Or we record your Thursday 31st December. I'm going to make viral. Same fight that in 2021. Me, I'm going to win a shallow rat. I'm going to call him. You're about to lose my. Sebi Oba, Apostle Dr. SM Mustafa JP, Share Show, that's your remedy. The airport tabi up junction. SF Olokada Kwe Churchi Baba Sebi Oba, Seal of Christ Green Church International. Nibele Lo. Mugba Drua, Loru Kwa Jesu, Inan Darapo, Wande Dominera. Amen.